Baba Amir. Amir al-Jaysh ala wa sala. Hayyun fil hayati. Hayyun fil mamati. Shaykhu inda azalati. La ilaha illallah. Allah hayyun fil hayati. Hayyun fil mamati. Shaykhu inda azalati. La ilaha illallah. Alolohun feran asalati. Salati. Lo fi gbadura asalati. Salati. Eni ba feran asalati. Ayo ni tohun ni ti oya. Hayyun fil hayati. Hayyun fil mamati. Shaykhu inda azalati. La ilaha illallah. Aba itori asiko Haj Muhammad Bukhari Amir al-Jaysh al-Khalifa al-Am Adamallahu hayatahu wa hafizahu Allahu warham. La takhafu darakan wala tahshan wala hawla wala quwwata illa billahi aliyyil azim. Bismillah. هيا هادي يا رب هيا صلاتي هيا سر الحقيقة يا صلاتي أهلا وسهلا هيا سر النجاة للهنم هيا فيضل Ulumi ya salati Ahlam bi huduri Aya ibuna sa'adati Ya salati Aya Asalatu ala nabiyyil karim Sallallahu alayhi wa sallam Gbogbo to ba yeni lo yeni Inti o ba yeni yin o gboro fi lo Ti Molana Amirul Jaysh Ti won ba fe ba wa soro Olorun abi won fe se nkan kan pelu wa agbodo ye won si asigbodo pon won le iyen fi egbo se gbo le lati odo mi owo ko na Molana Amirul Jaysh 2000 naira baba wa sabi anabi mo mo pe ni kokoko pe mi ni kokoko fun to ga wa nawo ni 1000 o wa bi 2 o wa bi 3 lenu 2 ni ba bi le oda e ba bi 2 naira awa shababu ba yen e dakun tori anabi Muhammad ka ma mu owo ko na Molana Amirul Jaysh wa mo wa dariko ba mi channel of success olorun je ka ri baba pe baba wa channel of success owo ko na ba mi Amirul Jaysh olorun ja ri yin ko sa olorun ma fa buru se mi won fe tun biri lowo ba mi candidate ni to ile na ni owo ko na kia kia ijoba ti le yi o ti dide o to de ndala mu dada ajo mo ba se ngba anaba hani dide awa ajo mi o nu keninu oya ya Suleiman owo agbo ta ko fun yin lati jo e ba mu nbe ba mi ijoba jalabi channel of success 10000 naira olorun ni jo tan be albarka na mo e ku na wo gbugbu gba baba wa amiru tile ogumoso 1000 ya ya wo mu nbe wa asada wo atare si wona lowo oya down Ya la shama'il zailuni Nazur Muhammad bayuni Ya la shama'il zailuni Nazur Muhammad bayuni Ya la sofa wal irfani Ahla diyari samani Ahla al-qaribi samani Silu
ni bi ahalil jilani bi ahmad ash-shaykh salati sakiya bi zati lazazati sakiya bi ghayri li ahnati ilahi bi sidil jilani ma dhala qalbi labbayka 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 sadayka tazullu shawagil bi hawaka sani aji faris meydani bukhari salati khadimukum bukhari salati khadimukum min mashrabikum min mazhabikum nawirti wahi faydatikum nawab bisidi liji la ilaha illallah la ilaha illallah la ilaha illallah muhammadu rasulullah sallallahu alayhi wa sallam a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim الحمد لله الذي خلق الموت والحياة ليبلوكم حيكم أحسن عملا وهو العزيز الغفور آمين والصلاة والسلام على أشرف المرسلين صلى الله عليه وسلم سيدنا محمد بن عبد الله الله عليه وسلم وعلى آله وصحبته آل الله وآل لا إله إلا الله ومن تبعهم بإحسان إلى يوم يرث الله العبد وما عليها وهو خير الوارثين آمين بوبواتي أجواني كالي أجون فيمي كوكو لا تارو نتوري بيكوي bawon tane ti lo ana awon kan regret ninu ana nitori pe ntan fa na won se oda Allah nta wa nu se leni ti won play fa wa na to ba dola pe eyin le ti se leyi to regret iwo na mo tete tun se lateni Allah a ti fe so al janazatu kal walima Allah asigbagbe wi pe gbogbo wa na ni won joko sara wa ba ti joko ti baba yi leni Allahu akbar kabira o ki gbogbo eyin agbalagba ni kale wallahu hayatuhum ere pe ba ti man shantemu na ko ni mu se ara mi o bale rara ìdí àti túmọ̀ ni wípé bó bá dọ̀la wọn kà mọ́ wa ẹ̀yin náà ń bẹ nínú ìjòkó tí wọ́n ṣe lọ́dún báyìí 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 tí wọ́n sì ń ṣe àlìjà náà zátú káliwálé ìmọ̀ ìyàkùnmọ́lọ́ gbogbo ẹ̀yin àfáà ni mo kí ní àpapọ̀ àbáwá sẹ́fù kádìríyà adámọ́láwọ́ hayatahu àbáwá ìjọba jálàbí Tabarakallahu hayatahu. Owo na oni tan lai lai. Amin ya Allah. Amirul Muhajirin. Adamallahu hayatahu. Oni le ni mali etu. Ajiladi ajiladi ajiladi. Bokun le ni. Tele tele ni ajiladi. Amirul Muhajirin. Tabarakallahu hayatahu. Olorun ja ri yin pe. Amin ya Allah. Oni kun kewu. Damallahu hayatahu. Yo da fun oya to wi soke dada un. Adamallahu hayatahu. Baba wa zimun nawal. Zimun nawal. Olorun ja ri yin pe. Amin ya Allah. Mo ki omo ya mi lati markaz. Insha Allah. Olorun ja ri yin pe. Amin. Mo ki gbogbo eyin okunrin obirin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh. Ighfirila budika ya haya salati. Ya Rabbi ya ghafar. Ya Rabbi ya ghafar. Ighfirila budika ya haya salati. Bismillah qul huwallah. Bismillahir rahmanir rahim. Qul huwallahu ahad. Allahu samad. لم يلد ولم يولد ولم يكن له كفوا احد نعم بابا وا تي وان لو لي لوجو تني دي الله تعالى انه بي بابا يي تي لو لني كوكان وا نو لو لي نيجو كان القران سو فوا اعوذ بالله من الشيطان الرجيم القران ني واتقوا يوما ترجعون فيه إلى الله ياكم الله ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم نعم واتقوا يوما ترجعون فيه إلى الله نعم ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون الله أكبر واتقوا يوما ترجعون فيه إلى الله أزاروجي موكيون واتقوا يوما ogbo yan afa dembele yin mo ki oyin sayafi enikankan o watakku yauma turjauna fihi amatiodamu ila allah edakun eje keni kokan wa eje lo fi beru olohun oba kun ta fi ma lu aye watakku yauma turjauna fihi ila allah mo rati igba ta nbe ni kekeke titi disin ayi ti dagba o wate ku ya o ma be yan ba ku ni lorin baba nbe leko yakumullah igbo pe yan ku lasan ta gbo pe nikan ku enikan nu wa ni dasun eyan kan be di eyo kan awa mewa le funra awa mo be ta sun be ni iberu wi pe agbo pe oku kan ku lasan wate ku ya o ma turjauna fihi ila allah pelu wi ba gbo pe yan ku iberu ku won o si ma da ya ja wa ko se nikan ti o jare lagun mesa bagun mewa agun mejo gbogbo wa ti wole atilekun mari ni turjauna fihi ila allah baba wa ni role aye ah bi fo olorun so ba nlilu kilu sali uti ojo o ye keri ti e pe fuma tu wa fe kullu nafsin ma kasabat baba wa ni role aye abi nta mo npe kohun fuma tu wa fe kullu nafsin ma kasabat baba laye yi daru a mo nta nlo lonu aye yi ah ah aye yi o ti e wa da agbanu aye yi ma da po aye ti e ni o danu aye aye awon tin danda iwo ni ko check ara ti e fuma tu wa fe kullu nafsin ma kasabati wa hum la yudhlamun erakun gbogbo wa na la nbe laye bi odun bi ogun odun sisin e ma bi oku ti ri ngba na ba ba gbo pe yan ku e ja da pada fun ma tu wa fe iwo na beru ojo ti won gbe o jade ti won yi oko re pada bo ti le wo koko re kari aye to won ni e gbo ku jade turjauna fi ila allah iwo na beru ojo to pada lo sodo olohun fun ma tu wa fe kullu nafsin ma kasabati ti won wa si file re tu wa fe kullu nafsin ma kasabat annabi muhammad sallallahu alayhi wa sallam nigba ti ma'az bun jabal nigba to ku ya allah ta'ala annabi wa fe kirun si ma'az bun jabal lara 1000 awon malaika ti won so kale si sama aye yiri ni won so kale
ni won jo kirun ni won kun anabi wa muhammad na fi kirun si mazbun jabal lara thumma tu wa fa kullu nafsin ma kasabati wa hum la yudhlamun won kirun si mazbun jabal lara ta ri allah ta'ala anni won si mazbun jabal lowo anabi wa muhammad wa sunkun ekun yen po Allah gbogbo awon sahabe wa bi anabi pe ki lo de ilaha illallah o sunkun to bayi nigba to gbo ku mazbun jabal o se jasi ki gba ti won sin lekun re wa poju nigba to gbo ku mazbun jabal anabi ni be ni ilaha illallah ntin ri eyin ori ilaha illallah anabi ni bi mo tin ri mazbun jabal to ba se se ko jasi pe pelu awon malaika ti won sokale lati sanmo to ba se se ko ja si pe o le la mazbun jabal lati la kuro ni bi fun pinpin sare akoko tan ba koko gbe oku sinu sare mazbun jabal o ba la nbe allah ama gbogbo oku tan ba ti gbe wonu sare o je eyan re ni o je eyan bu ni o je ni gidi ni o je ni gidi ile o koko fun pinpin won le kan na fi azabu wa ramatun ama ni oja won bi wa bu oni gunugun ikule o loja kosi gunugun ma loja wa kam fi mi zajirin lana wa izati ara ko ja lo yi pada bo ti le wu ko bo ti le wu ko je eyan to nu aye yi bo ti le wu ko beru olohun to yakumullah o le la lowo ifun pinpin sare akoko tan ba koko gbe oku sinu sare ilaha illallah kila mo ti baba yin kan lo ta lo mi nboyin ta lo mi rerin ta lo mi tuwele tele bi pe yayin ni o ti je gbogbo nkan kini fitina ayakumullah fufun ko ni ki fufun kan ma fufun bo ba ro won yayin o ro won bo mi ayakumullah innal mutalladhi tafiruna minhu fa innahu mulaki awa ti mu mike lowo e ma jawara ma ya yaju mo fuma tu wa fe awa mu mike lowo tu were tele oro ni nla ni oro ni ko ba ni kul innal mauta alladhi tafiruna minhu al mautu hati al mautu ati la mahalata fa'tabir la mahalata fa'tabir fa nasu fi hadiduna daifanu fa nasu fi hadiduna daifanu iku isu oba nkan ni o ali mautu ati mare ko ba wi won ni su oba nkan la mahalata fa'tabir sori gbogbo n to n lo to su ohun bo ti su ohun iku su aju be lo fanasu fi hadhi duna daifanu fanasu fi hadhi duna daifanu awon ni won le aye yi bo ti wa aye yi to jalejo to para sile be na lile aye to wa yi alejo ni o para para sile ti se alkiyama njo kan fanasu fi hadhi duna daifanu fanasu fi hadhi duna daifanu unzur liman fil amsi qad kanu huna unzur liman bil amsi qad kanu huna fal yawma tatathara sukanu fal yawma tatathara sukanu wana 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 re unzur liman bil amsi bi baba re ba nbe laye baba baba re da unzur liman bil amsi bi baba baba re ba nbe laye baba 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 re da leni unzur liman bil amsi qad kanu huna o ma pe bi tan wa iwo na npara lo join won jo kan ni qad kanu huna wal yawm ma huta tasara sukanu wal yawm ma huta tasara sukanu jahid hawa ka wal yawm ma huta tasara sukanu won tin be labe ye pe nisin ile ti bashiri won yakumullah bi le ti bashiri won ohun kilo mo ti won ri nu le Allah o waye mo ni won ba o je nkan mo ni won ba o mo nkan mo ni won ba bo ti le wu ko je ko mu to iku npa iku iku npada bo wa fa gbogbo e lara re waliyawma ta tasara sukanu waliyawma ta tasara sukanu jahidi awaka biyan
gbìyànjú nú ayé àní ọmọ gbìyànjú. Jáhìdì àwáká. Wà látẹ̀kùn abudanláhu. Wàsáàbù kírọ̀ máa ń náà sì hun àwánu. Wàsáàbù kírọ̀ máa ń náà sì hun. Wàsáàbù kírọ̀ hun náà sì hun àwánu. Wàsáàbù kírọ̀ hun náà sì hun àwánu. Wọ́n náà wá ń tí ó sọ láyé. Jáhìdì àwáká. Àwọn tí ń bẹ láyé yìí, níjọ́ tó ń bẹ ní ayé tí wọ́n bí ọ sáyé, àwọn tí wọ́n jẹ́ bí rẹ̀, wọ́n rẹ́rìn nípa kú ewu ọmọ. Jáhìdì àwáká, wà látẹ̀kùn abudanláhu. Erí bú ni fún ọ, kọ́já sí pẹ́ni tí wọ́n ń rin nígbà tán bí òun náà wọ́n tún rin nígbà tó bá kú tán. Wàsáàbù kírọ̀ máa ń náà sì hun àwánu. Wàsáàbù kírọ̀ máa ń náà sì hun àwánu. Wáyílámẹ́tẹ́. Kí ló ń bá yẹ, kí ni fìtínà, kí ló ń bá kiri báyìí ní sí. Wáyílámẹ́tẹ́ tẹ́bùkọ̀ síran lílé háwé. Gbogbo ọkùnrin náà ti dágijọ sí ọ lábẹ́ nítorí pé òun owó ìwọ náà sáfẹ́ lo iPhone ni. Tẹ́bùkọ̀ síran lílé háwá. Kò sọ́kùnrin tí ò tọ́ ò rí, ọkùnrin mẹ́ta ọkùnrin mẹ́rin kò lè ó lè má dun ọkùnrin, ọkùnrin mẹ́wọ̀ọ́ báyìí ti bọ̀ ọ̀sùn. O máa ń láì kí á máa ń jọ kan fa. Allah. Wàyílá mọ̀tá. Tẹ́bùkọ̀ síran lílé háwá. Wàyílá mọ̀tá yẹlí hun bí ká ṣe ìtọ́nu. Wàyílá mọ̀tá yẹlí hun bí ká ṣe ìtọ́nu. Àfọ́mọ̀ kọ́ ọmọ. Yakumọ́lá. Ó ní àyà máa ń yẹ̀dẹ̀ ìlfàhámà. Àyà máa ń yẹ̀dẹ̀ ìlfàhámà. Ìlà kam ya àkàlí wàhámà. Ìlà kam ya àkàlí wàhámà. Ìlà kam ya àkàlí wàhámà ni mùdọ́fù ó mùdọ́fù ilé yìí nù. Ìlà kam ya àkàlí wàhámà. Tún àbí zamba wa zamba. Wà tún kùtì lẹ́kàtọ̀ àlìjàmà. Kó bá aka bá. Àyà máa yẹ dẹ̀rùn ilé fáhámẹ́. Abá ni mo pe ìwọ tó ní gbogbo pàpè mara pé olówó lóòótọ́ ló ní. Ṣé pẹ̀lẹ́pẹ̀lẹ́ àwọn kan ní lánàá rí? Àyà máa yẹ dẹ̀rùn ilé fáhámẹ́. Mo pe ìwọ tó ń pe pàpè mara pé aláṣìírí ni wa. Ṣé pẹ̀lẹ́pẹ̀lẹ́ àwọn kan ti ní lánàá rí? Àyà máa yẹ dẹ̀rùn ilé fáhámẹ́. Mo pe ìwọ má dà yí là bó o bá ti fà á. Yóò máa rí bẹ̀ẹ̀ ni ṣé pẹ̀lẹ́pẹ̀lẹ́ àwọn bàbá aláwa bàrẹ́ náà ó jogún rẹ̀ lọ́rọ̀ wọn ni ikú tó pa àwọn náà ni ó padà pa wọn náà. Ìlà kàmú ya àkàlí wàhámì. Nígbà wo ló tó fẹ́ báyé rẹ jẹ́dé. Ìlà kàmú ya àkàlí wàhámì. Ìwọ náà ṣí fáìlì ara rẹ wo ayé àwọn tó ti bàjẹ́. Ìlà kàmú ya àkàlí wàhámì. Ó máa fẹnu báyé wọn jẹ́ kiri ó máa fẹnu ṣáàtà wọn ní tó fi ń rìn kiri tó ń fẹnu báyé wọn jẹ́ wọn kálóhùn ló fi mójútó ayé rẹ ni yóò ti dájú báyìí lọ. Ìlà kàmú ya àkàlí wàhámì tún á bí zamba wa zamba wà tún kún tẹ̀lé kátó àlìjàmà. Tún á bí zamba wa zamba. Tún á bí zamba wa zamba. Ó wá ń yọ̀ nínú ẹsẹ̀. Inú rẹ̀ ń dùn, ó dẹ̀yàn mẹ́wàá tí mo pa lẹ́nu. Tún á bí zamba wa zamba. Ó dẹ̀yàn mọ́kànlá tí mo yà ń wèrè. Ọlọ́run ṣàánú wa o. Tún á bí zamba wa zamba. Ọ̀pọ̀ wèrè tó wà lóògùn máa sọ pé ó bá lóògùn ni máa yẹ gbogbo wọn lọ́kàn máa dèèyàn náà. Wà tún kù tilẹ̀ kátó àlìjàmà. Wà tún kù tilẹ̀ kátó àlìjàmà. Gbogbo mistake rẹ tó ṣe lénìí tètè fẹ́ ní tún ṣe kó tó dọ̀la ọ̀lálẹ̀ pẹ́jù. Àmọ́ bá nàlákàlẹ̀ ìbù. Àmọ́ àzàrọ́kà ṣe ìbù. Wà máa fi inú sí rọ ìbù. Wà láàṣàmọ́ àwọn kàkọ́dí sọ́mọ́. Ọlọ́pàá bẹ́ẹ̀ lára bá kásá sọ́lọ́ pé aláhu akbar. Àmọ́ bá nàlákàlẹ̀ ìbù. Kí ló ṣe ọ́? Kí ló rọ́lù ọ́? Bá nàlákàlẹ̀ ìbù. Kí ló dé tó ń báyé jẹ́? Kí ló dé tó ń dalẹ̀ rú? Bá nàlákàlẹ̀ ìbù. Gbogbo láìfi tó ń ṣe yìí lọ jẹ́wọ́ ń bẹ̀ẹ́. Wà máa ń zaraka ṣe ìbù. Bó o bá nílà ká ìbínú rẹ bá fọ́nú tó fọ́ra irun funfun tí ń wù lérí rẹ̀ hun ó ṣàìmọ̀ pé ikú ti mẹ́sẹ̀jì rẹ pé òun bọ̀ díẹ̀díẹ̀. Wà máa fi inú sí rọ ìbù. Bí wàá sí ìwọ ò bá wọ̀ ọ́ létí torí ọkàn rẹ ó ti di kásán kásán fa mùsùlùmí á ní hù sọ̀fà. Wà máa fi inú sí rọ ìbù. Bí wàá
si wo ba wo leti irun funfun tin wu leri re ohun na ti to fun o pe o tin sumo tu ona odagbere ohun lodo olohun die die wala sam'uka qadisama wala sam'uka qadisama amala kai re tolohun ti ni ko fo eti re tolohun ti ni ko di egbon to da laye laye okan re tolohun ti ni ko di peta atata la hawa fal qalbu minka hawau kasan kasafa muzibana anhu safau la kayire atokan re to ti di hun koju o mo pe irun funfun to hun wu hun iwo na npara lo ba won baba la baba re nu amana de bi kalimatu iko tin pe o na de gbogbo ko wo ti to ba le wu ki callu re wo gbogbo callu to ba le wu ko receive gbogbo awon to wa nko wo ti ohun para bo wa gbe callu tawon na njo na de bi kalimatu ma wivu e ma wivu e la kadijakun yo para jakun jokan ama asima aga sontu bi ku tin pe ohun bi tin pe bi ku ti pe baba yi baba in men kan to wi le kan oni won ku won tu ji pada ama asima aga sontu won tu wa pada ku won ku ni ta kokohun ni won da ku ni ama asima aga sontu eyan ku le meji o se ni won ku won tu ji pada ngba je se akuji ama asima aga sontu ma gbo nti ku wi fun o ama takaja mina likuti wona beru jo kan takaja mina likuti ti won yi o aso to wo la ilaha illallah takaja mina likuti won fi farabale won fi bo aso lare elomi sisos ni won fi ge lare elomi takaja mina likuti bi won ti sin elomi pele pele ni pipe be na ni moto ja elomi jakuja takaja mina likuti be elomi o ti re sodo ti gbogbo awon ejo pin je ti won won kan ma fi kulo ala oranse si ni ah iwo lo mo ti o keyin ti ena ti ojo se la ka yin bi okunu takaja mina likuti fatata to watata ma fatata to watata ma wala na amirul jais radiyallahu ta'ala anhu agbo lenu won baba kan be ni won ti won sin ni agege baba Saif al-Qadir yo ma jeri oro tin wi puro le puro loju eni ti o je o won sin baba yi tan ke pe wakati kan awon omo baba yi opolopo awon omo won America ni won gbe American base ni oyinbo ni won fe won wa gbe baba won se kafa ni baba won sin baba tan laarin wakati kan ni okan nu awon omo baba to jobirin ba discover pe o ka un wedding ring hun igba to hun buye pe sara baba tan ni ka won kin kan si hun o ka hun ti bo sara baba nu sare ya ma bi duniya ushtagal o ba ke gbogbo awon afa pe to wedding ring mi yi mi gboro mo mu pada sa America o ya ma bi duniya ushtagal bi ba mu pada oyinbo to fe mi yo da mi pada wale ni ya ma bi duniya ushtagal iku ti ba nti o ba je gbadi garo uku lule amal eyi to tuku to danu nti imi lo e ma tu je ku ba je o gbadi garo uku lule amal won wa pe awon afa mo lana mi jeji la won be nbe ke ti ju wakati ka lo ti won sin baba yi gbadi garo uku lule amal nigbati won gba aye pe tan fi sin baba gbogbo awon afa na pe ba ti pe yi la won eyan pe njo na won gbe pa kokoro nigbati won ri baba ti won te daada sinu sare won wa ba baba ti won ka bi eni ti won fi owu di nkan sinu sare bodi garo gulu le mal wal mautu ya ti bagita ta o je so lohun lara wa tabi wal ko be osun du ko le amal iyan ti won te daada wal ko be osun du ko le amal o si won mo si so fun yin pe won ti ka bi owu o wa kunle bayi bi akesu mada sinu sare wal qabru sundu kulli amal lari ke to wakati kan ni won ka baun wal qabru sundu kulli amal omo rora mu o ka re e she daddy mi na ni is this my dad ya ma bi duniya ushtagal is this my dad esin re lolohun fin ni ki o ma han lataye ngbo lo mo tesin ti o han kodigaro hu polole amel se nle aye yi ni abi lal kiyama alimautu ya ti bagitatan waliko berusun dukul amel
Olorun ko wa la nabi Muhammad sallallahu alaihi wasallam baba wa ti won lole olorun sa ba ke won amin ya allah e le sami dada allahumma amin nigba ti en ti pa yin lerin e sami na o allahumma amin gbo eni to ba fe gadu are gba soro soke ko sami dada allahumma amin gbo awon afa wa ni kale olorun ko ba salekun dada fun yin amin Olorun ko ba salekun dada fun yin. Allahumma amin. Alekun daraja Olorun ko ba se fun yin. Amin ya Allah. Alekun maqama Olorun ko ba se fun yin. Amin ya Allah. E ni binu ni. N toju agba nri na ni. O nbe Olorun ke mi regun oju re o fe ri bi o fo mu kan ni. Pomode ba nwa ti o da agba ni o ba wi. Papa ba nwa ti o da ta ni o bo hun wi. Yoko eyun mo gbohun baba wa ti won lo le bismillah ka kul huwallahu ka kun gbogbo yi ta ti se olorun sa ba ke won amin bismillahir rahmanir rahim kul huwallahu ahad allahus samad lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad subhana rabbika rabbil izati amma yasifun salamun alal mursalin alhamdulillahi rabbil alamin ka she amin jamaa amina ah she amina dada amina Eja se amina. Amina. Olorun ko wala nabi wa Muhammad sallallahu alaihi wasallam. Baba wa khalifa. Fuma baba wa amirul jaysh. Damallahu hayatahu. Olorun ko je ki ari won pe. Amina. Maje moran to se lori won. Amina. Ko sin to ta woni wi. Eyi ta so fun baba. Ohun na ni pe gbogbo nkan ile yan mo yara mu Allah e da le yara do lowo baba yi na'am e do yara do loro Allah me yan ba ni nkan won baje to ba so ma won agbalagba lawon afa won tun kan re se bene ko sin te yan le yara mu olo mo je baba yara mu ku amen laqad jaakum olohun je mi yo amen abonu wa si kejinu bene koda ba won ta yin ti won ba npe ti o ti won tun tori yin lo sile ologun eti ota yin olohun ma se jogun amen olohun ma pa yin rewerewe amen oba so pe rewerewe rewerewe eti ota yin olohun ma se jogun amen bewe ti npe lara togun amen eti ota yin olohun ma sejogun amen baba wa jana si agba olohun je mi yin ogun amen olohun ma je te olohun ma je ti amen olohun ma je ku soju titi amen ati je ati mu ma seje olati ti amen aki baba alifa aki wa fun baba mero jais olohun ko jari won pe amen wala bibi ane muhammad sallallahu alaihi wasallam oba ti o je si so lana ko e si so leni olohun ni je si so lai lai amen wala la hawla wala quwwata illa billahi aliyil azim leyin leyin agbora bana ke yen ju bayi lo bene agbo wa si keni agbo keje agbo keta yo pada mu jadani ni bo ti ri nu ara bale aba yi baba ridwani yo yeyin eni monira amen eh eh agbo wa agboro olohun akoko ati keje ati keta o fi daja le ni bene baba olodo modo le olodo ru olohun ni dati ene ru amen gbogbo eyan afa wa lati lorin olohun je ni dada amen afa wa laya ore mi dada sheikh muhammad jami eh apada sibo ni kanyin amen oga mi ejoko ejoko eyan la isiyan pupo bene olohun lo se yin be alhamdulillah eh ni la pada sibo amen wala bibi ane muhammad sallallahu alaihi wasallam baba oni ku kewu o se rabana fun wa ke ya no jubai na lo mo ti sadua fun wa aba yi na'am ola ko njo jima bene eh ojo jima o ba di lotula olodo baba agba ti o damu damallahu ayata lojo merin sunday ko bene atun wa lodo baba